وانصار على نهجه الى يوم الدين اما بعد adupa fun olorun oba alhamdulillah atoro ki ati je fun ojisele muhammad sallallahu alayhi wa sallam iki olorun olo olorun ko ma ba na muhammad sallallahu alayhi ko ma ba wa sahabe ko ma ba gbogbo awon tatele ojo ona re titi dojo esan iki olorun olo olorun ko ma ba gbogbo awon ti won se wahala fun islam ti islam o fi ri bo se ri yi be la tori awon sahabe anabi muhammad sallallahu alaihi wasallam awon ni won se wahala pelu anabi lo fi rorun fa wa loni la fi wa de ba olorun ko ba wa salekun kere fun wa amin alekun ke olorun alekun ge olorun ko ma ba baba wa fa gba sheikh tajuddin adabi rahimahullah ko ma da do ko jo do do baba wa laje agba atawon ati gbogbo awon to bi wa atawon mo ke won amin ko jo do do baba wa lajeje baba wa lagbaji olorun ba wa salekun ke fun gbogbo won baba wa ba do baba wa soro amin awon ni olorun gbogbo won ta ti lo olorun baba ko ke wu ko beere baba jongolo olorun ma se ba wa ke gbogbo won amin baba ta wa sekun na olorun ma se wa salekun dada fun ba alifa baba fa gba alifa laje agba alifa baba lagbaji alifa baba lajeje olorun wa salekun dada fun niko kan wa amin sheikh habibullah akokumullah olorun ko tun ba wa salekun ijamona olorun fun gbogbo olugbo wa amin eto wa eto yin ti ma de se ti gbo yin ni gbogbo ojo alaruba laarin ago meji lasago kan eyi ta pe ni alquranu wal hayat eyi te ma n gbon gbogbo gbani lati le ise alalubarika ni to kale si aya alalubarika nilu alubarika tawon ni alubarika ni tawon ni alubarika sise nbe ohun naa ni sbs 96.3 fm eyi to kale si oloje estate nilu ilorin ni kwara state alekun aanu ọlọrun alekun arisike ọlọrun alekun ore ọlọrun ko ma wa se fun olugbe oludasile ile ise yi ko ma wa jo mo lori won general manager wa ati gbogbo awon ti won sise ninu ise ta wa yi ọlọrun ko ma wa salekun daada fun wa amen ọlọrun wa bi o awon engineer ti won ba wa yi loke ti won yi lole ti won te button ọlọrun ma sa ba wa salekun daada fun yin na amen ọlọrun ko ba wa duro ti yin ko jama na yin ko ba wa salekun daada fun yin ju bayi lo amen wala la haula wala quwwata illa billahi aliyyi alazim sheikh habibullah aki baba wa ba lu lorin sheikh شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أكيوا Olorun ko dakun ko tun ba wa salekun fo kabale fun baba wa ba lorin amen Olorun ko ba wa salekun dada fun won ju bayi lo amen adupe gbogbo awon oye ti baba wa ba lu lorin ti won tun fi da awon musulumi lola baba eyan mesan Allahu akbar eyan mesan won fun baba onikijipa mufti baba wa ko baba wa aliagan seke malami baba wa solagberu banduma gogo be olorun ko ba wa salekun dada fun wa amen olorun ko ba wa duro ti won olorun ko ba wa yama na wa amen la la haula wala quwwata illa billahi aliyyi azim shaka bibullah gogumullah ibi ta lo loni ibi ta lo loni ati so fun gbogbo jama pe eto yi nti o ma so ti o si ma dale lori na ni kini alquran bo se da si eto igbesi aye wa masha allah la fi pe ni alquran wal hayat wal hayat ibi ta wa ba oro de ta fi lo leya ta fi soro nipa kini eko ti leya wa ko wa ati se leya ileya ti wa ileya lo alo haji alo haji awon ti o lo haji na ti lo ti lo eyi ta fa ma gbe yawo loni ohun na ni annafaqatu ala al-iyad sọ̀rọ̀ bó ṣe dá wa tán gẹ́gẹ́ bí ibi tá a ti pilẹ̀ pé ọlọ́run dá wa nígbà tó dá wa ó sọ̀rọ̀ bóun ṣe dá wa bóun ṣe dá wa ó wá ní tá a bá délé ayé ọkùnrin lóbìnrin láàmú jẹ́ ìgbà tá a wá délé ayé à ń bá wa ọkùnrin lóbìnrin ó ń kálukú wá ṣe tiẹ̀ lọ́tọ̀ ọkùnrin ń lépo bí káàkiri pé mo fẹ́ fi ṣaya bẹ́ẹ̀ lóbìnrin ó mọ owó ẹni tí ó fi sọkọ bàbá wa dé táwọn wa gbà fún wa tán tó sàmì sí tílá ti lagbaja lọkùnrin rí ìyàwó tí ìyàwó lóbìnrin náà rí ọkọ tiẹ̀ náà wọ́n wá di fámìlì
Iwa di family ni ta won o tun ma wa mura ati tun pile bo la won se tun bi ma mi. Olorun oba ma se kini o ma dasi. Allahu akbar. Oba leki ola so pe a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Honorable Justice Abdul Latif Kamaluddin. Gbogbo ogba yowu te ba ti de ni tin koto awon oko yin lo e lo mo pe arija arijalu kogba muna ala nisai ola la won okunrin awon la fi se opo itele fa won gbogbo muna ala nisai ola la yin obirin e le dadu abi ke ri n te feyinti bima faddalallahu ba'dhum ala ba'd ela leyin okunrin eyin no gboro wa do lase e gbo nkan e je ni ti obirin o feyinti bo obirin o se ma feyinti eyin le gba ki won feyinti yin arijalu arijalu qawwamuna ala nisa bi obirin ba tin je olufeyinti okunrin tokunrin si n je olugba ki obirin o fi eyin tohun Olorun ni in ti ojo ma ri be tawo okunrin ti won fi ma je ni won ma je ipile Allah ti won je in tobirin o feyinti tobirin o ma feyinti won e ma je aso yi pe Olorun se wa lori Olorun ai ma yo be tin jo lori nu ile e Akokum Allah ai ma yo be tin jo lori ninu e ama gbogbo bobirin ba se lewu ko jo lori to afi ko lokunrin kan ti o ja dori e arijalu qawwamuna ala nisa ara ni nta afi se yin okunrin ni ko wa mu fawo obirin itile fun wa ara ni bi ma bi faddalallahu ba'dhum ala ba'd ara ni ke se pa da yin wa pe ke ma wa je olori Awu wa inu Olawo Olorun faddala ba'dhum ala ba'd. Bima faddala Allah ba'dhum ala ba'd. Ela la wa la wa mo ba se to igbese aye o. Eni ta ba ni ko ma rowo tibapo. Ko fi ma je okunrin gboge ninu e. Olorun ninu Olawo Olorun ta se fohun. Wa bima anfaqu min amwalihi. Ala ni fa bima anfaqu min amwalihi wa bima anfaqu min amwalihi ala ni fa bima anfaqu min amwali ala ni ala mo anfaqu ala la wa awa okun awo olohun awa la se yin ni eni ti o jolori latara ima na owo yo mimi amwalihi wa bima anfaqu min amwalihi aya na wo olohun a ma gbe jolori fun yin latara pe yin la kwarisi kisapo yin
Que é uma hora da sua. Se você já ouviu, já ouviu. E eu não já mamãe, que a senhora está mansolou, não. A nossa cotu, aleluia. Cama, bebo carta, webiwa. E a oa, onda a loa. A oma tabi, onda a loa. Olha o aço aí, pe. Cana o fuya o. Cana o forma. A senhora anta, a fim de aitile, fumanano. Wabima anfaqu min amwalihim wabima anfaqu min amwalihim eyi ta fi mo re pe in ta fi jolori bo ba ja sipo lori run na lo fe gbo pe awon okunrin lo lori aye ka so lori by name ijokunrin wa ko ni o se wa lo lori in ti o mu wa jolori ohun ni ka mo nenu to lo wa ba fu wa. Olha o abate o conforme o senhor te levar fora. Nia aí a 228. Olha o nível a dar limpo o lúdi lehu. Risco honra. O que se o tu honra? Bin aí pe aí a tá coco calotele. Sura tu nesai. Aí a 34. Olha aí tá calobito lanti só aí pe. O bima alfa cu. Mini amwali wa bima anfaqu min amwalihim wa bima anfaqu min amwalihim ara bi baba mo wa no fa won yawo wa olohun wa fe ma salaye ba se ma anfaqo le won lori wali walidatu e wa gbo olohun oba gboro tin so o wali walidatu olohun le ra won ti won ja won abi amo ti won ti bima yuridina auladahunna hawlaini kamilai olohun fun wa la ya bale yo se je ke ma be dada gbogbo e na la ma touch le yo kokan. Olha o waliwali datu yurdina awladahunna waliwali datu yurdina awladahunna awlaini kamilaini olha ni gbogbo abi amato to ti ba fe lati gbe komo won ja fefe komo won pe lori ko wulo lawujo ko moro oso ko je ake afi ko fomo re loya odun meji awleini kamileini olo odun meji to liman arada an yutimma rubata liman arada an yutimma rubata ara gbogbo eniyan o to ba fe pe ntawo olohun ba gbe kale pe ke ma fi fa won omo loya e wo ese ki lo de. Tell your baby, you have found my lawyer. It's J. Kinode. Oh, no, but what a fool you now. It was a no gay, no gay, so gay. Oh, no, for you to retire, love is so gay. Oh, for you can't live off it, told you I want my name. And while I'm a saggy loaning. Oh, say me saggy. I'm okay, left for my mamma loony. I'm a cock, mamma. Why did that? You're a day. How did I want? How did I come, lady? Even I want. Olha o que foi o outro, o bafé pinta o alô, o bafé cale, a ficou formare, loio, o fulonha, fodi de odumedi, olha o meu leine, cami leine, aí olha o tua, só o tua, o tua justify ele, o meu leine, cami leine, liman a roda, a yutima rodo. Liman 24 months. Akogmullah. Ko pe pere pere 365 multiplied by 2. Olorun ni ko pe pere pere li mani arada. Aw yutimmar radaa. Ola ni fani yo to ba mu lati pe ko pe ni bi o ba fe pe. Olorun ni o wa le se ti eni wa na af. Tori wi pe e wo kan. Awa fa ri ko ti tere je ada. Wa ni se ni se ni se ni odidi odun meji ni tori pe ti jala o tun tun fun wa Quran pe wa hamduhu wa fi shaluhu salasun shahra olorun ni ati liloyun e ati bibi mo re ati titomo fifun loyan olorun ni kini salasun shahra olorun ni 30 months ata idha balaga ashuddahu wa balaga 40 sana ase ile la wa fa mi so pe akallu muddati al-amal
inu osu ta ma fi loyun osu mefa ni to ba je si pe osu mesan ba ni wo ba wa ka tin je ati sarun mu dati le amuli ka yo 9 ko ninu 30 yo je 21 so ri wi pe o tun ja si wi pe o tun je to ba ti e fe pe ni mada rada an yu tin ma brodoa bi o ba fe pe o ti e wa kere pari fun omo loyan fun 21 months. Hmm. I don't know what you want, but you can't find me. I don't know what you want. I'm not sure you're not going to run. Can you go again? I'm going to go. I find it as well. Why are you maluding? Who is it? Who is it? I don't know you're being cheating. You can't find my lawyer. I'm Ranya for Waji won Alalimo Ludi Lam. O Doya for any Tiwawa be your mata, Niki Waffle lawyer for the Meji. Riziku, na Jija me mutawa, Yatio former lawyer for the Dumeji. Or I am for what is what you want? I shut you up, and oh, I believe my Arufi, Nipabara, Reba Sema, Majalo, must go back up a call for a call, I saw 10,000 free a whole last put in more Tom Aloy war, Masalaira, my aunt, one lesser than that. To baba lagbara ma lo jale o bi ni ma arufi baba mi la tukallafu nafsun illa wus'aha o ba le mi e mi o la tukallafu nafsun illa wus'aha ala mi tagbara yin o ka ni la bo yin lorun la yukallifu allah nafsan illa wus'aha akogmo allah ala ayami no so an to ba ko ya na o la tukallafu nafsun olorun la wo olorun a ni labo yin lorun nte ba ni se kini te ba lagbara olorun bo bi ni pa nfomo loyan fo bibi odun meji wa alani mo olu di lawu risiku na intu won ma je ti won ma mu se fun won o ki su wetu hun na bil ma arufi intu won ma wa so ko won ni bi ohun aso pupo e ma se e ma pe fun won bil ma arufi ni bi agbara re ba se ma olorun o tun wa dake o kawara suru to talak oro ta la so loni lati le ise wa SBS 96.3 FM lo ye to alquranu wal hayat quran and life eyi to ma gbe se ti gbo yin ni gbogbo ojo alaruba laare ago meji lasago kan ta ti ma yanana awon oro bi quran se nda si gbe se aye wa askinu hunna oro ta wa so loni ni anafa poto ala riyal ba se ma gboju to jije mi mu awon bi wa to be latori iyawo atawon omo wa olorun wa anafako yi olorun ni wan salaye e ejo ti won lo si sura to tola askirun min haydu zakantum min wujidikum aya alakoko ta ta ni sura to nisa aya 34 olorun ni wabi ma anfaku min abwalihim nke mọ nlẹ fi jẹ olori o ko mo aya leke di taka ni suratul baqara ni aya 228 awa so pe olorun so fun pe wa alali mauludi la risiku hunna wa kiswatu hunna bil ma'ruf ese ije mu fun wa ese aso fun wa olorun wa ni jije mi mu nikan ko o asikinu askiru hunna bil fadantum min wujidikum olorun ni aishu gbogbo bi yohu ta ba ti ma ba ife na ni eje ati ma ra won iyawo yin wa sa tu darruna li tu daje ku alayhin ora ni asikinu hunna min haythu sakantum min wujidikum askinu hunna min haythu sakantum min wujidikum ora ni bi ta ba ti ba yin ni e ma fa won iyawo yin si e se to gbeji awo to wa fi iyawo re si family house bo ba di iyawo meji e se to ko won papo akokumullah ororun ni kilo de ti ororun iwo to ma fo le ko won papo o ti leto ati se iyawo meji nu o ti leto lenu askinuhunna min ya'idhu zakantum
Meni wo jide kon. Ba wa bi se fe yawo to po to un, wa jo n gbe na ni. Abuko mo. Wa ko ni yara kan, abo si yara kan. Abuko mo. O wa ta ti, o ta to kekere o n lo sango. O si fi ti nese mi re bayi. Askinu hunna, meni ayu sagantum. Meni wo jide kon. Ala ni mo ta yo okunrin ta ma fi jo lori. Ta fi ma je ko wa wu fa won okunrin awon obirin. Tu o ma je ta ma je itile fun won ohun ni pe gbogbo bi ta ba ti gba yin ni e de a ma ra won na wala tudurunna litudajiqu alayhin ara bi amo ni wala e ma fi aye ni wala obirin wa bi ma obi ma akoko bele keji obi beta in bele kerin yara kan na ni ati wa ati won e wa jo gbe yara kan na o tun wa lo fe fe yawo keji kilode se mi yara kan na lo tun gbe won si la tudurunna litudajiqu alayhinna ara bi amo ni obirin la ati so fun yin pe bi marufi bo ba ja si yin pe igara na lagbara re ba ka ra fun iwo obirin won na gba bo ba lo se kadara ti enu won na gba fe pe in to ko mi ka ni ma fi ago alago sise wala tudurunna litudayiqu alayhin ala no wa ta ka lo ni wa in kunna ulati wa in kunna ulati hamli ala ni be ba ti wa gba te dribble te gba free kick e gba penalty oro wa ni o je awon fi ku alayhin ola lasi ko ti wa ba gba te ba gba te ti gba te go mi fa awon fi ku alayhin ti wa wa ti te bobu te gba mi wa yo nikun won akokumullah iko to pele be wa bi n to yo aye wa pe awon iyawo yin ni ibo won se ma pe wali ya beji akokumullah ya beji keti bi o ya tinuke akokumullah aye ti wa ri wi pe asokunrin loko e ha amo dupe o asokunrin la bi o ma toro ma fun yin la ilaha illallah o se se ma joko adua pe dakun e ba wa e ba wa e ti ku o ni bi a toro fun o ti wa di super se bi la ya sa olohun o so yin dada lo ku olohun lasiko ti won ba a fi ku alayhim ala bi e ma nna mu la won obirin lo o ni ta ya duana hamul ahun ala ni fa a fi ku alayhim e fun wo ba won je gbogbo ti won ba ni di ni e ma se fun won ata ero wa na mi ga ya ni fa ya duana hamul ahun ti ti o su ba se ti won fi bi omo ohun ohun ni e ma nna wo le won lori ti won ba fe ohun ni e ma se fun won bi ni ma ru fi e ma gbagbe o ba gbara ba si mo na ni fa in awara yakum fatuhunna ujurahunna wa'tamiru bainakum bima'rufin wa in ta'asartum fasaturdi'u lahu ukhra ajara wa ma ta'ala wa ba so pe fa'afiku alayhinna ataya dana amudahunna ah ina wo bi reti won adun pe asati e lowo su ta mo gba lowo awon ko wa nigba ta ba loyun e olohun o ni olowo to gbe kale fun yin akokumullah ina mo je kiswatu risiku hunna wa kiswatu hunna jije te mo je lasiku te ba loyun olohun lorun wa lo wa awon okunrin ni ka gbe akokumullah aso te mo wo lasiku te ba loyun olohun lorun wa lo wa àmọ́ ọlọ́run ò wá aṣọ yín pé kẹ́ ẹ mú dandan pé àfi dandan kó ra skóra lẹ́sì 20,000 ọlọ́run ní lè yún fíkì sùúrù sáà tí ọlọ́run ní bá a bá ṣe làálẹ̀ fún ọ tó bá ṣe pọ̀ tó ni ó ṣe ń dẹ níyàwó rẹ lórí ọmọ orí wa lè rí ìsìnkú ẹni yòówù ká bá ọlọ́run bá wá ta sí i nígbà tá a yóò pọ̀ lọ́dọ̀ ẹ̀ fàlì yóò fi mí mọ́ ọlọ́run bá a ṣe ní o mọ níwọ̀n bá àwọn mọ́tòrí tí ó pọ̀ kó wá lò ní ná fún ìyàwó rẹ ní dèdè bó bá ṣe mọ lọ́dọ̀ rẹ òun náà ní kí wọ́n náà náà. láyú ká lífù lọ́ọ̀hún ní wọ́n san ilé máa ata sọ́jà kí alù lọ́ọ̀hún bàdà òṣèré yìí yóò sọ̀rọ̀. ọlọ́run
الله نفسا الا ما اتى olori dede nta ba fun yin un na la fi ni emu jade eni ta ba fun lowo to po dede to ba wa lodo re ko un na ba gbogbo wo eku ba se mo ni se mo e fi mere lawo bi eni to wa re ba bu ko un na o na ko gu eni o re ba ma kukuru ko un na o ma kukuru ma tori ti o po ko wa lo ni se ara la yukallifu llahu nafsan illa ma ata eni agba re ba ka ko ra ninu alagoro kora eni agbara re ba wa ka sese ti awon wa so wa so won na ra yawo je re mu ti na nu ke se dada ni ko wa so pe afalagoro ni kora fun ah la yukallifu llahu nafsan illa ma ata sayaj'alu llahu ba'da usri yusra ayo mi e ma ro pe yo ma lo be ko ni ma lo be o sayaj'alu llahu ba'da usri yusra ayo ni leyin igbekun igbekun bo wa omo te fe bi yo pe ore wa fun yin gbogbo gbogbo alu madam muhammad sallallahu alaihi wasallam ti ide ide kun be pelu e ni de de asiko ta n soro lowo olodun da kun mo ka ide kun na kuro lara won amen gbogbo ni yo wu to wa ku de ka to ti rawo ebe siwaju olodun pe olodun da kun te le fe mi na ba n fe saanu mi olodun mo sawo la de de asiko mo sa saanu eni ko kan wa amen sayaji Allahu ba'da usri yusra sayaj'alu Allahu ba'da usri yusra Baba Allah Muhammad sallallahu alaihi wasallam ite kanawo fawon ebi wa iya o bere lati igba ta ba ti fe yawo bere igba ta ba ti fe yawo okan nu awon afa oni ina wa fo ni hikima ni o ko ni tarbiyatu al awlad ya buda min 20 aman qabla wiladati la ilaha illa allah oni itoma tarbiyatu al awlad qatoma ya buda min 20 aman qabla wiladati olo ti gbo lo bere ni nkan bi ogun odun ko to bi pa bi omo itomo gbolo sagba omo tito akokumullah ni pelu ogun odun ah awa fa awon yo wa be lowo afa pe iwo afa e ti je ka to mo gbolo bere lo gbo odun saaju ka to bi omo omo ta to na la sa nigba ta wa ti to mo ta ti ri omo bo la se to oni wa zalika bi tarbiyati ummihi la ilaha illa allah pelu pe ka ti ma to iya ti o se kini ti o bi omo run ati moju to ka ti moju to obirin ta bi ase baba se moju to obirin a ti moju to n ti o jade lara re lawa afa to so pe ali ummu madrasatun iza ahadadita shaban tayyiba al-araki o ni eri ya te ri un madrasa tu ila adalita o ma sa ba ke gbogbo awon agbalagba tan ti lo amin e mo ke wa dhalika bi tarbiyati ummihi o le yi un pelu pe ka ti toju omo ba ba ni hirofu ti n sele ai do de de awon omo loni latara ai fun won leko lati pile ni obinrin to ba wa ko le oko to ko le babe to wa di ero le oko re o ibi tawon baba na wo ku de lara re oko wa gbe akokumullah oko wa gbe latara ki e wa waya waya mete tata ka bi mere ni ta ka yi e ja wa fa to lo hu fa yo nbe olorun la koko e na wo le fi jo lori gbogbo oko yin ti ba wa npe re lo lori ti o ba moju to jije mimu awon ebi re a je si pe opo npodo okunrin nu akokumullah o to won ta ba pe olori ko ma pe re lori ko de leyin o ye lawujo eni nu akokumullah o wa ni kana won lawon obirin awon ebi wa lori yi mo lo ti bere o bere latara yi moju to iyawo gaga lọlọrun wa so yi pe kiswatu hun risiku hun na wa kiswatu hun na bil ma'ruf kari pe jije mimu won a gbe aso ti won ma wo a gbe ti won ba wa loyun
فأنفقوا عليهن حتى يضعن حملهن. Aí, mas olha o seu feminino, sim. Pô, lá se vai ali, assim, ó, não, o Musa. Mas cola, né? E não o feminino, com ele, o saca. Ah, você me é, não, mas falou, o meu, o saca, bem. A mãe não tô lá, o fogo. Na lori ebi re se ka bi bula wa wa ba na muhammad sallallahu alaihi wasallam arabi ni e gbo o hada ngba ta na inu inu hadith hujjatul wada arabi ni ala wa haqquhunna alaykum oni eto obirin iyawo te fe sile ta wa ebi re wo ku to fi dodo re un eto re lodo ti e o Anti husinu ilayhinna fi kiswatihinna wa tu'amihinna la ilaha illa allah ewo oro ta nabi so oro ta nabi so gbe yin gba to se aji gbe yin ni wa so yin pe hada e je ti e gbe yin okunrin o wa hamu alaykum la ilaha e ta awon obirin yin awon iyawo yin to sara yan fun yin te gbo lo ma se anti husinu ilayhinna é o dióra e aquele peixe da da pelo uma fique suati hina o do amin a só tuo bawo é inédito do erau o dia tuo bawo já o do amin hina o dia tuo bawo se maja é mais sequinho é o peixe que é muito é muito tu mas vive qua sério vive do Qur'ani se salaye fun wa pe wa ala ni mauludi la urizku hunna wa kiswatu ya da la nabi da tu wa fa sallallahu alaihi wasallam ibe akoko to sara yan be yan ba fe yawo ohun ni jije mimu ko da ngba ti wa bere lowo ma'awiyatu ona da ko sa ba wa sare ko da da fun amin ma'awiya le lo ba nabi muhammad sallallahu alaihi wasallam iwa so ma'awiyatu bun haida o le lo ba nabi wa ni ya nabi kini haku e to to be ni lodo e ko re kini e to iyawo ohun lodo ohun anabi wa so pe antu ti'imaha iza tu'imuta sallallahu alaihi wasallam ni penje bi wona ba se je bi won ba ti je yo je yawo re ni o ma je yo mo fun ga ni awo se ba wa je yo ti yawo re o ma je ba ah antu ti'ima iza tu'imta wa ant o arabi to ni wa ta ki suha iza kitasaita sallallahu alaihi wasallam ni ko fun la so wo ma da so boyo ho re iza kitasaita ni wa gba ti won na ba se kini to ba wo so sallallahu alaihi wasallam wa la tadribu liwajha mo du yawo re o mo fi yaje mo fi yaje yawo re o mo fi ya elomi o wa so yi pe se bọlọ ni ọlọrun so pe wa de ribu nna ah ọlọrun mi an na yawo ah aja si bọlọ na na apeju enu bo ro se wa tu do raba na o masala amgo ko mo se o wa so bọlọ un da apeju enu hm ara o arabi ni wala tadribu liwajha o gbo mo mo ko ni ra bayawo re wala takibaha ma bo doju ti ma yeye re ولا تحجر الا في البيت قد بو با سي كاكا فو تو ني بي كو يي بي pelu e ile re nikan ni ojo mama jo beta ko fi ko leko na ni wallati takhafuna nushuzahunna fa'idhuhunna wahjuruhunna fi madajibuhunna fa'ina عَلَيْهِنَّ سَبِيلًا إِنَّ اللَّهَ كَانَ عَلِيًّا كَبِيرًا شَهِدَ اللَّهُ عَلَى مُحَمَّدٍ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ عَلَى دِينَارٍ gbogbo ẹni tí ń gbọ́ wọlé ẹ̀dá pẹ̀lú àwọn yorùbá náà muhammad sallallahu alaihi wasallam àwọn ẹni dìínàrùn àǹfàkìtà òfin sẹ̀bìlìlá alábìnrin òrí owó tó ná sójú ọ̀nà tọlọ́run ọba wọ́n gba fíṣẹ̀ bí ilé láyà fẹ́ kọ́ mọ́ṣáláṣí ìwọ́n wá dá owó dá sí i wọ́n dì náà rún àǹfàkìtà owó fi rọ̀pàbàtì
ati owo to na ti wa fi yoyan ko lewa owo to na ti wa fi yoyan ko leru ngba to se yan si logo eru ma de awon si ku ni ko da won wo to fi be ni re o se ni ni won e wa da si abi o re lagbaja ni ko da won wo owo ti wo fi operate re ni o wa da si wa bi nerun pass a doctor bi ala miskin am ko ku mo e bi to ni olohun o wa yowo la ko wa fun o di meta e wo ba ati so ta ati ni ta le bi lo o di meta a le bi ka so ro na ni o di meta o ni bi nerun am fakita wo fi se bi ni la akoko nu owo to le soju ona to olohun oba wa bi nerun am fakita wo fi raqabati o di meji ati owo to na to fi yoya ko nu o nu gbe kun am ko ku allah wa bi nerun ta so doctor bi ala miskin atowo to nefun e atewo gbore to hun bere pe da pebu mi tori olorun awon bara ti n lo kaakiri ni are bi wa bi naru afakta hu ala ahlika atowo to nafa we bi re o wa loja o raso fun yawo e o raso fawo omo re o sanwo lewe won lasiko a ko le wa fun e lo rata loja o si rata ti won o da e fawo omo lowo awon mo lo lewe won bo nje lo won ti jeun le o to wa fun won ni muri ko tabi wa to wa so pe fi ra papa te lewe wa di narun an fakta hu ala ahlika atowo to na fawo e bi re e o di meri ade bi wa ni adom wa ajiran bita nabi lo nu a adomu a ajiran anabi ni eyi to la da re poju ti o lopin inu mere rin yi o eyi ti la da re poju ohun ni kini alladhi anfaqtahu ala ahlika sallallahu alayhi wa sallam bo anabi muhammad sallallahu alayhi wa sallam wa comparison in tan fi sabilillahi nitori tolohun wa dinarun anfaqtahu fi raqabati owo ta da ti ta fi yoyan ko ninu gbekun wa dinarun ta sadaqta bihi ala miskin owo ta fi se sahara o ti gbo lo ri pupo wa lo ni ala misi dere juma ni ala misi ala misi awon eyan ma toro bara e bo nitori olohun gbogbo awon to yi hun le wa dinarun anfaqtahu ala ahlika ateyi to jora yan fun o to gboro se akokumullah ora yan ka ni ka dawo sojo ona tolohun ora yan ka ni ka gba yan le ora yan ko ni ka se sahara olohun gba wa ni yanju tarjib ni e gbiyanju ese ni amo ora yan dagan ni ko na wo ba mo ebi o se je be bi re o se mu bi wo se gbegbe si aye to rorun ọwọ anabi wa ni adomu ajiran eyi to dobi junu re ni lada ti lada re poju o bi anfaqtahu ala ahlik eyi to nafa we bi re o sallallahu alaihi wasallam eleyi o wa ni ya wa lenu pe a in to jona yan fun wa li lada re tun wa poju e wo jo ta won awon ti won ni lo ba anabi to ni sahaba al-dusur bil ujur a awon ti won dowo se won ni gba lada to bayi won kiru awon na nki won gba we awon na gba won ta sadda ku na bi fudu le amwari ama won ti won wo wo fi se sara awon ori fi se sara ana bi ni e ma balu je kullu tasbihatin sadaqa sallallahu alayhi wa sallam la ilaha illa allah eyi ta ko wa o wa so yi pe wa fi budi ahadikum sadaqatu sallallahu alayhi wa sallam ko da gogo gba te ba ko lo awon eyawo yin tẹ ń wọlé tọ àwọn èèyàn ẹ sì tún máa gba rárá pé ẹ wo ìdẹ lẹtọ lórí èyí tẹ lẹtọ lórí o àwọn sábẹ wá ní ìta ń gbádùn lẹgbẹ tá a bá lókè tá a lọ sàrẹ wọn à ń gbádùn ni àdẹbí wá ní sọlọlọrọ ni ìwọ sẹlẹ bẹẹ wà kẹfà ìza mọ wọdọ àfi ara bẹẹ bá lọ fi iṣẹ bá lọ ṣèṣe rẹṣẹ ní jìyà ni ẹ wọ ọba tí ń sìn wá tá a là ń sìn ọba tó fẹ́rẹ̀ wá tàwa là ń fẹ́ràn àṣekátú náwó fáwọn ẹbí wa wà lálẹ́ mọ olúdìlẹ̀ wú. rìsíkù hún náà wà kí síwájú hún náà bí ìlú máa àrò. àṣekátú wa máa ṣe ń tọrọ ní àṣẹ pẹ̀lú àwọn ẹbí wa yìí àṣàtúmọ̀ ẹgbàá wọn lára àzọ́mọ̀ àjẹ́ àlẹ́.
anfaqtahu ala alik sallallahu alayhi wa sallam ewo olohun ewo to gbe kale fun wa kana wo lo fa awon ebi wa ase yo tun ma wa mula daba wa Sheikh Habibullah ati wa gbo pe kana wo ore yen ni latodo olohun fa awon ebi wa ka tojo awon ebi wa ti gbo poran yen ni asiri lada ti bembe igba wo ge ma ta ta jibu haqqun nafaqo igba wo ge ni o ma jore yen ka nawo fun ebi wa abkumullah awon afa wa ni yalizamu haqqun nafaqati ba'da nika isaiye akokonu ha inti yo fi jore yen fun o lati toju emi to npe niyawo ba'da nika isaiye emi to npe lomo re ba'da nika isaiye ti o ba ti si nika ru nbe o nawo sofo ni oni gba lada o oro mo se shopping fun girlfriend ko ni ah ko ti e si tun je girlfriend muslim to be yo ba fe yawo ninu sharia tolohun na'am fanki uhunna bi izni ahlihinna awo sabi awon yawo awon baba yawo ni awo lo toro e lodo won a lo pe mo ri lagbaja wo so bo se o se o si wu mi o to gbogbo yi to ba na fe yi ti won pe girlfriend re o a se si da lo lo ni eni ti mo fe fe ni eni to fe fe ko la no soro yen fun o ko dawo fun eni to ti fe mi abkumullah bi fe mu na tu wa je pelu baba ni ka iso yi se bi baba re ku ti mami iya re ti mami na baba ti e na baba temi na ti mo iya temi na ti mo odo wa ni mo ko da mo ba mo mi fo so o wa lo nawo fun o sowo lo fun ni olohun tun bere lowo re abkumullah o tu wa re akoda omo ta bi un awon kan ti e mo pa yan lerin awa ni pe ti wa ba fun yan loyun to wa bi mo e ma ti so mo un loko e kokko so igi na la ilaha illallah e wa so igi la ro won wa so mo loko ni leyin igi e ri ba se tara wa je la ilaha illallah yukhadi'un allah walladhina amanu wa ma yakhda'un illa anfusahum wa ma kanu yashurun se igi ta wa so leyin abo ma pi ko abo te so ko re leyin igi ni so wa so mo do ba la re ni ko sodo ma la bi omo ala mi ko la ilaha illallah o si nani ba'da nikahi sahih ko to bi ko yo jora yan fun o lati nawo fun bi kan abo mo to ba bi o di pa gboro ri kini anikahu as-sahih agboro ri kisi ni nikahu agboro ri pe baba iyawo o mo si e bi oko o mo si ebi iyawo o mo so di meji ebi oko mo ebi iyawo won ma oji meji agboro ri pe oko ati iyawo hun awon mejeji na awon gaga funra won awon mejeji na jo finu fedo ke se wi pe a fi fun o abkumullah ke se pa fi fun o a fi fun oko agboro fe omo re mi arara o eje ko eyan le se le na pe kan wa pe won pada pe lagbaja re o se o wu ko fe aka mejeji ojo finu fedo fi si o di meta ba abkumullah ale kerin ni pe agboro ri awon ti won jeri ti won je yen daada adilei ni sha idei adilei agboro ri awon eyan ti won wa uprightness awon meji ti won oke pari meji lokorin ti won jeri wi pe ah sayidina sayiditum sayidina ah ati mo eyi to wa se pataki ju nbe ohun ni as-sadaq ohun ni sadaki kinu ohun ni sadaki abkumullah ọkùnrin gbọdọ fọbìnrin sadaki bó o bá fọbìnrin sadaki tó fi wọlé tọ tí ẹ sì ṣe pẹjọ ní agreement pé ń padà máa fún ọ ní sadaki sinale se o la ilaha illallah ẹbí mi ti mọ àwọn ọrẹ mi mọ àwọn náà mọra wa wura wa ní sadaki gbọdọ wà akhastu hum bi kalimati llahi wa ahlaltum furujahunna bis sadaq abkumullah sadaki ni
Olha, minha fuma nisso da aqui, um nele letal. É fuma, é fuma essa da aqui, um. Lei, lei, bata, bateri, a necra, o soi. E baunga. Loto, estouranha. Kama, sekini. Kama, não. Fum, o bini. Ela é que diz. Bada termukini zaujati nafsa nafsuha minu obin o gboro jure ele kokori ori bi wole to abkokumullah e wa na so igi tan obin o wa bi ale ejo igi obin wa so pe o ni wole to mi o ni wole to mi o la lai lai cuz awon bi kan be ti won ma se kini ti won ma ti won ma fun awon I oko won ni ojo won fun won ni time ni pe ijoba yi ijoba yi o se ma wa se be kan lo se ni o ah obin o se da da kan lo runu pe wa da akoko o se ka bi akoko bo ta le muhammad sallallahu alaihi wasallam wa iza sallati lil mar'atu khamsaha akoko no bo be ni ba tin kirun wakati mararun re pe anabi ni soro sallallahu alaihi wasallam wa somati shahara ha odimeji o tun wa se kini o tun gbawe lasiko to ye ko gba a ti gbawe te ero mi e ti san awe re o kino si o si nfi o si nfi ata ha won lo bi din kino de te to ti gbawe re bi sin koda bo ba se yo kokan lo su kokan yo ti fe tembe arabi ni bo bi ni ba ti won kinu wakati ma ranu pe o so me ti haro ha ti se gbiyanju ti gba were pe to atiba la ha wa ato atiba la ha itu wa se kini itu wa tele oko re la ilaha illa allah muhammadur rasulullah sallallahu ase to atu zauja e to atu zauj ki o be okori o te obere ko tele ase oko re inu ta nabi pa wa lase ni sallallahu alaihi wasallam oni atabo takori ba ti obi ba ti se gbogbo eleyi o kirun wakati re pe abi bene o si gba were bene o pe bene wa hasunati farijaha bene o wa so abe re ko je kokori mi o tun wole to un mo leni oko re udkhulil janna min ajli abwabin shit e wa gba nabi wa so obi ni wa ya ti lu ko wa so pe daka lati janna rabbiha min ajli abwabin sha'at abkokum allah yo wa wu ali janna olohun re latara bi to ba fe ehun kan so obi ni o gboro ko fun ya fun oko re ko wa so pe won ma fun ni time e kan lo se lawa si ba'da tamkin zawjati nafsuha min obi meji ina won kan ti obirin ti o fi leto si kokunrin o nawole lori nu bi obirin o ba ti se ntawi yi ko leto o ki lo leto bi yo wa lo le oko lai se pe won so yi baba ke n soro pe iyawo ninu sharia tolohun ko se o le ti di iyawo afikari anika usayi abko o si le ti bi oko afikari anika usayi ke se awon ni ka wu ani mo bi tun ma bi ani se ibi tun ko ta wa ko kari awon kan mararun awon arkanu ni ka mararun kari ko pepepele ta ba ti wa ri pelu gboro o n to o ti se kini o ti to si ki okunrin komo ase olorun si pe wa adali mauludi lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf ari muhammad sallallahu alaihi wasallam arabi de wa innaka lam tunfiqa nafaqatan tabtagi biha waji allah illa hujjta alayha arabi de yo ninna owo kan wa innaka lam tunfiqa nafaqatan la tunfiq nafaqatan arabi ni o ninna owo kan tabtagi bi awaji allah to da si pe tori itolohun lo fi se o illa hujjta alayha afi ko lohun o so lesson to tori e se ni allahu akbar arabi to ba fi mu iyawo re o je to fun iyawo re o be san re allah
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.